Good day, everyone. I'm Femi Adebili. I'm a content creator and a faith-based filmmaker. You're welcome to this YouTube channel. Please do well to subscribe to this channel by clicking the subscribe button and click on the notification bell to get notified of our new release content. Thank you very much. Madame, il y a des choses qui sont très importantes. Il y a des choses qui sont très importantes. Il y a des choses qui sont très importantes. Oh my god! Fadi, c'est pérenne now. Il y a des choses qui sont très importantes. Il y a des choses qui sont très importantes. Il y a des choses qui sont très importantes. Ah! Il y a des choses qui sont très importantes. Il y a des choses qui sont très importantes. Il y a des choses Salut à Fijo. Emike, omo Jesu le mi o. Orun le mi nle o. Oto ni. Ajo nle orun na. Ti lo gba number omo to fe gba. Kemi na sai lo dagbere fun gbadi ore o.
Para Joe, please. Can I have you buy a card to the Latin church? Hello, Ki. I'm a Joe. I'm so shy. So, please, please, do you want to join me? I want to go to the bedroom. You have to buy me. I'm too shy. I'm pay. I'm going to Paris service in relay. I'm going to work on Joe. Please, I judge that so low. Or work on to check me. I shall listen. Won kuku mu ye mi gan lara wa ama tori pe kin fe dani to ba ti di o wa le la si jo nai mo lo fa ta fi ta fi pe ko sipita ta lo da e lo gun je yin o wa kiche e lo gun je e pa la duko e duko sit down my friend. Láti ìgbà tẹ́ ti lọ sí chọ́ọ̀chì ẹsẹ̀ tẹ́ ń wọlé bọ̀ ń sìn ẹni abíire kan ìrìn ìrù náà by the way kí lórí ọ̀rọ̀ tí pásítọ̀ fi wàásù ní chọ́ọ̀chì. A kọ́ nípa Samsoni Alágbára. Nípa Samsoni Alágbára tó ṣe Jésù lé mẹ́ta jáde kan tó kọ́ ta kọ́ mi lónìí ní Stephen ni wọ́n sọ lóko bá ní láti mú Stephen ni wọ́n sọ lóko bá. Àti wọ́n mọ̀ ó yẹ kó o sọ̀rọ̀ ókè sọ̀rọ̀ òkè dáadáa ó ṣeé ṣe kó jẹ́ pé nígbà tí pásítọ̀ ń wà sùn lọ́wọ́ ó ti sùn. Ẹ ṣeun dáadé wa sẹ́rí Bartolomé ó bá ọlọ́run ìrìn àjò lọ sílẹ̀ Kínàrí. Ọlọ́run wa sọ fún pé yóò ṣẹ́wọ̀n lẹ́ẹ̀mẹta tuntun. Ó gbìyànjú láti má ṣe ọlọ́run ó ṣàpadà sí ọlọ́run náà ni àwọn kìfì wa mú òkúta wa sọ lókùtà pa. Ó wá gbàdúrà fún wọn pé kọ́lọ́run dáríjì wọn torí pé wọn mọ nǹkan tí wọ́n ṣe. Kókó nǹkan tá a kọ́ ní ṣọ́ọ̀ṣì lé nínú yẹn. Ajé mi Stephen ni wọ́n sọ lóko bá nìyí bá ti mú Stephen ni wọ́n sọ lóko bá omi wọn tẹ̀ sọ. First time tí mo kọ́kọ́ wá síbí. Really mo lérò pé ẹ gbádùn service wa dáadáa. Ó wà òkè. Actually sir, inú wa dùn tá a bá tún rí yín tẹ̀ ń wá sí. No problem. Yes sir. Ah, màá di tìyín sir. It's all right.
Oruko mi ni Theophilus Banjoko, sir. Oh, my pleasure. Thank you, sir. Samson. Oh, Bra Samson. E kawo, sir. Owo lo nwa ye. Obiti biti owo lo nwa ye. Lati gba ti mo ti di osa ninu ijo yi. Ni o ti ri eni keni to fi owo ti arakunrin yi fi sile. Ha! O nbe lo wa arakunrin yi. Bro, ah! Brother, si ekele. Bro, ti o plus. Se ko si nkan. Mo ti pe yin lati ekan. Eh? Si o si. Ko si problem kan. Sherry. Eh, mo to ti eri ti o nlo ye. One of the first time I saw the church ni o. And mo de fi pe kin encourage e ko le ma wa ti church si waju ati si waju si. Iyen ni mo nse. Bro, ti o plus. Le wa nwo won to bayin. Ah ah. Abi ka kuku so pe oko won gan o wo yin loju. Bi wo yin ti po ju. Ah ah. Se ko da ni. A pe mo re ni la n pe temi dire. Eh? Take the good thing. Se mo le ri sleep our first time as to the church. Ah. Bro, ti vlogs. Clever bi yen se. Eh? Mo ti ko gbugbe fun follow up department. Abi se eju sise pelu full of department se wa ri kan bayi ibi te ti miss eni follow up is not just the responsibility of a department of the church. Follow up is the responsibility of every member of the church. Ti yan ba ti wa ti jo eyan kan soso department kan so ko ni yo ma se follow up ise gbogbo wa ni e wo ba o so yen ba no jo Je ki a lo gba adura fun ore t'Olorun se fun wa ni tori pe asun lale ana a de di si ojo oni ki si wasa o ki si awada isi ale ana saaro yi ayemoye eyan lo ti ku ayemoye eyan ni won ti gbe ndi lo di lo di lo di lo laarin obi ti won mo wa moto ki won gbe lo so soto ko sele si wa ki si pa mo se o anu Olorun ni e je ka gbadura ni oruko Jesu ni oruko Jesu baba yiraye agbeyinga aseyin lo ba won ba amariri ore teyan Olorun alaye se fun wa adupe tori pe e pa wa mo latale ana titi di aro yi e je ki bi osele si wa e je ka ri asarika lori phone wa e je agbo ipe yi agbeyinga Oluwa ayinyin o ni oruko Jesu oluagba ope wa amen aji si male ojo oni ati gbogbo dawole wa leyin lowo ba ti njade lo e ma ba wa jade lo e ma je ka jade leku lowo o gufuru kankan ko ma subulu wa o amun kankan ko ma sun mai ti le wa wahala ibi ijamba o nlo niwaju oruko Jesu wa oni ba nbo leyin wa loruko Jesu ko ni ba wa afa won ma wa leyin lowo loruko Jesu eni pe ko awon mo wa alafia won yo si po agbadua
loruko Jesu e ba wa toju won a gbadura fun opolo pipe loruko Jesu olo e ba fi fun won eran aye won lowo loruko Jesu eran aye won lowo titi lai la mo yin yi a o ma gbe oruko yin ga ni oruko Jesu Oluwa wa amen so gbogbo ba se nse prayer yin e lenu lati se ami abi se iye to ti so lo ami Jesu se le nta ti pare adura se be se dagba to yi e le da se quiet time fun ayin e de tun se atun wa ji yin e tun sun ni prayer Epelebe brother. Brother Theophilus. Eyin mo ri were bayi. Ani kawa ki ni enika de biri be sin sin ninu Jesu. E se. E ti tu ba mi dada. Ki n joko. E joko e joko. E se gan sa. E se sa. Bolaji. Yes sir. Mo koko wa ba lejo. Okay sir. E se. Epele. Yes sir. Ah inu mi dun lati bi mo se juwe bi fun yin de get here. Ben, excuse me. Hello. Ko tope ko tope. Hello mo wa fun e. Iwe mi gan lo ye ki ma dupe lowo e. 500,000 naira pere. Mo ya duro nkan ti wo se fun mi ni. O container to ba mi clear yen. To ba je pe lomi ni won ni se bo se se. Mo appreciate e. No. Honestly. In fact, mo tun ma dupe si gan. Ye lo dupe mi sore kankan fun e. Ma se lore tenu ma ya e. It's all right. Thank you very much. Ki la nso? Anso nipa ise iyanu Jesu Kristi. Lori gi agbelebu rara boya ke jeran yin na dada kede mu wine si ki okan yin bale tori nkan ta n so ko ni yin nkan ta so ni pe eni ke wa be mi wo ka de run ra wa leti pe iku Jesu seyebiye e ti gbagbe. Oh yes. Mistake mo se nkan tan so gan ni very sir e correct sir nkan tan so gan gan le daruko hun e se ko po sir brother wa e ti sare gba pe wa su yin nitori eran didin ati wine brother Theophilus e se gan sir kini fun emi yen na fun ni gangan ni Theophilus Banjoko Adiribigbe. Your name valid ID card konkon money sir. Okay, anyway better ni go afun.
mo se mistake oruko yin no oruko ko mo ro pe odo ma mo ri mo ro pe odo mere de fe ko 10,000 naira odo ma mo le wa la ni maju 100,000 naira
you want a problem finish. Vigil, you are very cool, fellow. Oh, no, they were okay, no? Well, eh? And kill you, and be some of the man better, Virginia. This same time, no, you are cut today. I'm not going to buy. When you do, you I better buy. I'm a bad girl. So, good money background. Oh, play here, team. So, but my feet coy. So, what's in peak? What's up, wait? What's in peak? Calm down, no peak coy. No peak coy. No peak coy. I mean, bad girl. Go. And you don't do you come up, hobbing in on me. Oh, yeah. Debe, If I tell you say I need you, babe. If I tell you say I love you, babe. If I tell you say I need you, babe. Ninko donu mama che, ninko donu papa che, ninko donu yero je. How custom were you all serious? Yes, Bumbo. Sherry ayin brother ati o philosophy ja e ti funny ju e funny gan n ki se oro e re wa n foro mi re ni ki se oro e rin lele ni mo mi ni kan sa mo serious e ya n je mi sa e bi n pa mi e mi na fe de eyan mo fe rogolo e jo e sanu mi e sanu mi sa e jo Ewo, Sherry, mo understand the content, so. Honestly, Jesus is secret to me. Jesus Christ. Jesus is the secret. Sherry, honestly. Me or she share near any company. It's not as if I'm proud, but Olorun really blessed me with a dupelo Olorun. The very when late him occur in recent time, the very people in going here are just kale. Ele, that's been 10 years ago. Let it come. Kiche kwe mungu ragao, mungu dupelo Olorun. Gbogbo wa la mo ye e ko si yan ti o mo ye jesu ta gbogbo
mo de tin pe Jesu na ojo n tan o pe ti mo tin pe Jesu ani e mo fe mo asiri ewo ogo yin e je ke mi na mo asiri ewo ogo yin sa. Okay, okay, mo ri pe like owo mo like e sa oro iye mi oro iye mi seri Olorun kan na Jesu kan na ni gbogbo wa n pe o ko je pe ba se n lo Jesus Christ lati solve problems wa o kan yato sira won ni mo mi pe a mo loju ra won lo se mo pe ayajo wa ni bibeli ayajo ni bibeli te ba ti so we ko ti kan te ba so ba ba gbagbo wa gba igbo ta ko si kan te ba so ba e ti mi o ni gbagbo. Anyway ọ̀rẹ́ mi kan ló introduce ìránṣẹ́ Ọlọ́run kan sí mi nígbà kan. Ọlọ́run dẹ̀ lo ẹni yẹn láti solve problem tèmi. Wẹ́ ẹni gbáyìn láti mú yín lọ kẹ́ lọ rí ẹni yẹn tẹ́ ẹ bá máa. Ọ̀rọ̀ dán èmi náà ń wò náà. Ṣé ìbá jẹ́ kánikì wọn gbà wọ lógójì ọjọ́ ni àdó àtàwọ̀ ogójì ọjọ́ máa gbà. Tamade wa ni pe biribiri olojo meje laije lai mu ma gba ko si nkan tan ba ni kin se ti mi o ni se ani ki ise te faye mi sile ke mi na ni lowo kin gogolo ijosa oda te ba ti ready ma mo ni lo se bon tin ba se tan ni bo le lo eto nso ni on to ba ti ya kan ko gbudo pe mo sa se ojo ta ba kiri bi bayi ni bi gbudo wole ai je ka lo le ni e ma je ka so to la mo ka tete ma lo bayi. Bate ati ti so kale nu moto yin gan mu te ro pe bi ta ti e ma tete de ni ah ni pe de bi ta ha kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní ó ní olódodo aláyàbí kìíní o broda kí ló ń bà yín lẹ́rù gan nílò láti bẹ̀rù ẹsẹ̀ bí bra samson ti sọ fún yín pé ọ̀dọ̀ ìránṣẹ́ ọlọ́run àlàyé làwọn mú yín lọ. Bro Theophilus mi mọ reason tí wọ́n fi bẹ̀rù tó bẹ́ yẹn. Bami gidi. Ṣé mo wá lè ṣe yín jàǹbá ni? Àbá. Ṣé torí àwọn méjì tán gidi yín?
bon ma se man se bi ma niyan eni to ba fe wa sodo baba wo le fun gba akoko won fe kon fe se won tele debi o ma nfe yin pon won wole ni bon se fe mi na ngba ti mo koko wa niyan ami bu ola fun ni ni won bu ola fun awon to ba koko wa sibi fun gba akoko ibu ola fun ni ni emi na fe wonu ola lo emi na fe deyan tan brother se okan yin ti bale bayi dada Bíbélì ọwọ́ rẹ sí ìwé Fílípì orí kẹrin ẹsẹ̀ kọkàndínlógún. Philippians chapter 4 verse 19. Mo dúpẹ́ lọ́wọ́ yín. In fact, mi ò mọ̀ pé yóò rọrùn báyìí. Gbogbo ẹ̀kan lọ ní ìrànwọ́ rẹ̀ ṣe ní kò sí wàhálà kankan. Àkan tó kàn wá kú báyìí ni pé kọlọ́run kò wọ́n gbàdúrà mi. Kèmi náà bẹ̀rẹ̀ sí ní owó rẹpẹtẹ, owó ńlá ẹ̀yìn náà bọ́lọ́run ti fẹ̀yìn náà lówó. Kò bẹ̀rẹ̀ sí fẹ̀mí náà lówó. Kàdúrà wá kú gbà ìyẹn nìkan ló kú báyìí o. Nǹkan kan wá ń yà mí lẹ́nu. Bí àwọn bó ṣe kàn sí jáde ni, táwọn wá gbẹ̀mí lógìdì gbé. Mi wà ń kígbe, ẹyin gẹ̀ẹ́ tí ẹ wá dá ṣe wá ń wò mí ràn, ó yà mí lẹ́nu púpọ̀. Bàbá yẹ kí ló dé tí bàbá yẹ fi wá lọ ní ọ́fíìsì rẹ̀ sínú igbó inú igbó kìjìkìjì kí ló dé òfin ní ọ́fíìsì gbòòrò. Ẹ̀dáhùn ni ẹ̀rọ ẹ̀níwèé sá Holy Spirit lágbára o. Holy Spirit máa ń ṣiṣẹ́ lọ ní different ways ni bóyá bí ẹ̀mí mímọ́ ṣe tún wá ń darí òun náà nìyẹn. Anyway, àtàdúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé gbogbo sáà ti parí báyìí. Ọlọ́run ò ṣe o. Thank you, Jesus. Thank you. Well, at this point, mo ní láti sọ fún yín wípé ìgbésẹ̀ àkọ́kọ́ la parí yẹn. A máa gbé ìgbésẹ̀ tó kàn láìpẹ́ padà ṣe máa gbé. Mo ní láti jẹ́ kẹ̀mọ́. Ìgbésẹ̀ wo tún ni yẹn? Yàtọ̀ sí gbogbo ìgbésẹ̀ tí a ti gbé tẹ́ gbogbo ìdá ti ṣe yìí. What else again? Kí ló tún kù? Ìyẹn náà ò nira náà. Ìyẹn náà simple gan. Ó kàn jẹ́ pé a máa nílò ẹ̀jẹ̀ ni. Ẹ̀jẹ̀! Ẹ̀jẹ̀ kẹ̀! Yes, ẹ̀jẹ̀. And in actual fact, ẹ̀jẹ̀ ìyàwó yín la máa nílò. Hey! Bro Samson! Ẹ̀jẹ̀ ìyàwó mi, ìyàwó tèmi! Kí o dé? Ẹ̀jẹ̀ ìyàwó mi! No! A nílò ẹ̀jẹ̀ ìyàwó mi o. Ṣé mo pè níbẹ̀ yẹn? Aka Bible sinu wine ti gbogbo wa jọ mu. Ẹ̀jẹ̀ ìyàwó ẹnìkan la fi ṣe wine yẹn. Dọ́dọ̀dẹ̀ ni kí ẹlòmíì lo ẹ̀jẹ̀ ìyàwó ti yín. Bro Samson! Kí ló dé? Kí ló dé dẹ̀ fi sọ pé tẹ́sọ̀ yìí? Ṣèbí brọ́dà là ń pè yín? Kí ló dé? Ṣé mo sọ pé mo fẹ́ jẹ́ brọ́dà ni? Ṣé mo pera mi brọ́dà? Kí ló máa ń ṣe yín gan-an? Kí ló máa ń ṣe yín tó jẹ́ pé gbogbo èèyàn tẹ bá ti rí inú church lẹ́ máa pariwo brọ́dà? Well, anyway, mi ò ṣọmọ ìṣù ọmọ ọlọ́run lèmi náà. Ṣóye yín sìn. Mo kàn máa advice yín kí ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe in a good time. Bí o lè fi ìyàwó mi, bí o lè fi ẹ̀jẹ̀ ìyàwó mi kalẹ̀ kí lẹ̀ ń sọ ẹ̀bùn àti bí o lè ṣe. Ẹ kò lè use your choice. Ha! Ẹ̀jẹ̀!
ejo ba se bare omo lo la mayin si ejo ah lo te yawo mi ki lo se yin ah ewo sherry se o pe ti tele mi debe yen ti ri bi gbogbo e se nlo my advice yin ke take to advice because te ba ko ti e ba se nkan to ye ke se in 7 days honestly e ma bere si buki je ah and then ko ni pe si yen te ma se mo mi fe fi gbogbo enu so pe ma ku yes te ba de fi be smart ko be smart bi te ba jade e ma tete lo ma so fa won eyan ke to lanu so ba e ma ya were ki lo de gan na se mo wa ba yin ni jeje mi mo joko te wa ba mi se mo pe yin pe ke wa lowo ba ti wole ko pe egbon kein mi yiji o wa ri mi ora n ba ko le lewu de nbo yam se bon ni mo fe ri eni o wa n fi mi telephone o ti wa addicted to this thing emi ni male mo ni ko ma ma pe mi male e mo Mama ya ni mo je o ma pe mi loruko ti so mo Olorun ni mi pastor do ni awon fe ri yin o na won fe ba yin sawon oro kan alai oro oni pastor fe so je ko ma ko wan si ati mi odun mefa mo fi se ni school mi ro ko mo ni lecture yin mo so yin se mi o lo pastor kan ti mi o ah pastor babu o ga se ewo tun wa nu pe ke tun yoju si pastor ni o fe gba eniyanju kon de gbadura fun yin o tan se niwaju mi na be yen ba ewo mama oro te so o ye mi baje bi mo se wa ya se person a ti le fi gbogbo agbara wa gba jesus bayi a ti le fi gbogbo ara de bayi die die la mama ma se tesi ni so afi se ke ta fi ma wonu jesus jesus afi wonu igbesi aye ti wa mi mo bi aye ni a ba yin lo mi o don temi o gbon mi stop se be ki o gbe leyi the form my hand now ah ti gbin yo ba ti move kara won mi o lo e ba ti bo ba ti lo mi o lo anywhere o da emi ati ajijo ma lo e teli wa ajijo ma lo omo lorun e paro o anu o e ba ti teli wa lo be o bi pa e wo e ki wa se be ka wa de betan ko wa bere samon a ni pe nbe a ni pe sa se gata ma ya mi si ni photo that you guys in a photo mi gbadọ wo all right snap shot Lóòótọ́ ni, èmi ni mo ránṣẹ́ pè yín. Èmi ni mo ní kí mọ́ mi yín ni kẹ wá rí mi. Kí lè bá yín sọ̀rọ̀ Ọlọ́run náà ni? Bá mi kọ́lé. Ọláyẹmí, lọ́jọ́ wo gan-an lẹ fẹ́ jọ̀wọ́ ayé yín fún ẹlẹ́dàá yín, Jésù Kristì? Ọjọ́ wo lẹ fẹ́ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà yín? Ṣebí gbogbo ìwàásù náà lẹ ti mọ̀ tẹ́lẹ̀, àbí? Ẹ wo, pastor, tí n bá sọ pé ọ̀rọ̀ òun ò sún mi rọ́ ni mo pa o. Mo ṣáà tiẹ̀ fẹ́ kẹ́ bá mi gbàdúrà fún wọn. Kan fàyè wọn fún Jésù. Kan fàyè wọn fún Jésù kan jọ. Bọ̀dánù, ẹ jẹ́ àfàyè wa fún Jésù. Gbé ayé rádaràdá tá à ń gbé iná nítumọ̀ lóòótọ́ ni pásítọ̀ ṣe sọ. Ẹ jẹ́ àgbà Jésù. Àgbà Jésù. Ẹ gbàdúrà fún wọn. Ẹ gbàdúrà fún wọn. Àti ṣetán. Ṣé ó dá yín lójú pé ẹ ti ṣetán? Alá ti ṣetán. Ọjọ́ àdójú. Màá lọ́ọ́ máa ta àti ṣe tá a ti rẹ́ dìbà.
gbàdúrà. Ní orúkọ Jésù. Àmì. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àmì. Olùgbàlà. Dìde. Potato yìí mo gé sọ̀nà. Olùdáǹdè. Dá àwọn ọmọ yìí ní dé. Àmì Jésù. Dá àwọn ọmọ yìí ní dé. Àmì. Gba ọkàn wọn là. Àmì Jésù. Gba ayé wọn. Lóòótọ́ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ṣùgbọ́n bí mo ṣe wà mo nílò àdúrà sá mo nílò àdúrà. Àdúrà ó dà. Kí ni ẹ̀bi àdúrà tẹ fẹ́ ká máa béèrè lọ́wọ́ Ọlọ́run gan-an ní pàtó? Àánú ni sá. Ṣé mo gbogbo pátápátá la nílò àánú? Èmi náà nílò àánú kí n ṣáà máa rí àánú Ọlọ́run gbà. My brother. Ènìyàn lè kó sínú wàhálà ìparun láìsí àtúnṣe tẹ́nìyàn ò bá tètè gbàdúrà fún àánú lákòókò tó yẹ o. Sir, ẹ jọ̀ọ́ mo fẹ́ máa lọ bá. Ẹ fẹ́ máa lọ. Ẹ jẹ́ kí n gbàdúrà fún yín. Ẹ ṣeun sá. Ẹ ṣeun sá. Ẹ ṣeun. Father in Jesus' name. Bó bá ṣe jẹ́, màá bínú. Orí bẹ́ẹ̀ náà ó ṣe mọ̀. Schedule mi tight gan. Ọmọ bọ́ ẹ gbúdọ̀ já gbogbo ògbóró street. Hello, how are you? The badge don't see my get. I catch you later, really? Oh, hey guys, I'm going to miss party. Cool, yeah. Party to
to so npa e ka ni pe party ta ma lo ta ma de so mi o ba tu da bo ni ka ma lo ka ma de moju ma ligan pastor ma lo bi tu bia o pastor la lati le e ma ronu beyin a ma we a wo se fun yan party wa ni yan le da e gbon o ja wo gbon das party yan ma bad gan ke wa gbon das ni o ogbon kin to laye ka tu ma travel lo so lo wa e ati ton laye gan o so kala da le di donu wo gbon aye na lati ma wo da das o lo ti gbo e wa ti soro oye e ba yin sin a de be eyan mo buruku wa dire emi jiji anyway je mo bo se nlo emi fe sare ri omo le kan be yen ah lo mo buruku e ma ri ah lo gbo buruku ba lori e ko si da awon expect ni je mo ja to mi sha emi omo nju die lo ba emi ma yin be yen aye ni side omo jo mo lo bu ti wa yen wo mere ti wiri gbe jade omo ti o ni flavor ko ni condiment ko ni curry at time o de lo jo mo buruku wiri. Samson. Tori adua na la ngba pelu igbagbo to ye koro ha je to da sile ko itaje to wa ninu etutu na ko robo ibo de gbo kilo buru ninu keyan se tutu kilo buru ninu keyan se ajo sori ara e ha so but gati pon gbun ju ati so ewo e ma ru mi lejo kokon jeje mi mojo ko teni kin fona la won yin eh abi mo wa ba yin le ni etu to di dodan ti o ba rorun fun yin te ba le se file ki se dada we re to ni ma ya nko ba se we re to ni ma ya nko ti o ba se e ya we re na ni te ba decide bi e fe ya we re e ya we re Martinson be adua si koko nu aye omo yin e ja gbadua ka to sun be ni pe mo ti so sa te le eje ka ko orin orin 25 orin 25 oni ka to sun olugbala fun wa ni bukun ale a je wese wa fun o iwo lo le gba wala eje ka ko orin
kato sun o lugbala wa fun wa ni bukun ale aje wo e se wa fun o iwo lo ẹjẹ ni n pọ lẹnu ẹjẹ yi pọ ẹjẹ kí ló ṣẹlẹ gan
down. Ewo. Won lo sile igbafe lana ni o. E ba mi bere lawo nkan ton ji e mi o mo. Ki lo ma se yin odo won yi gan? What is your problem? Ki lo se yin? Ah! Jesus. Eja, calm down. Calm down. Jesus is in control. Adé, quand il dit, qui l'a toujours ici? Ah, qui l'a toujours ici? Et tu n'as pas de problème. Et tu n'as pas de problème. Gardez quoi, Jélène? Gardez quoi, Jélène? Gardez quoi, Jélène? Aladé, Aladé, tu débats. Hé, une fois, Jélène. Yamina, et Jélène, quoi, les noms? Hé, aje ke lana mo ku loni ta ron sa ma ko aje aje na lo pa mo je o ti tan won get mi po o ko ni ni bo lo ti mo okunrin yen ore wa ni mo lo mu wa debi pastor ti ti a ti a lo o ko de ko no tin po e jele bi eje o tin ha ki lo se eyin omo yi ko. What is your problem? She eyin omo pe ese loro ni iku o nde ni oru ese. Mon fils Jésus l'a dit titi. Mon fils Jésus l'a dit titi encore. Ati mimu agbere sise ati wa bi aye. E so wi be oni fi sile. Abi e je ki so kokan fun yi o. Nkan meta lo gba ise lowo eni. Aisan oni akoko. Yemi ati ekeji ton gbe wole yen. Ko le ri aye de ise mo bo ti ko mo. Ekeji iku. Any tea, go back to pack. Oh, take bash and low wet, take back here. Now, I like that Jesus Christ, who look by the cruel worship. Who any candy to bat it, sat all up. Call it money, who look them back. It will look a key, who bash and low well. She is sonny. I be cool, I be Jesus, who look back. Damn it! Mummy, go stop for me. Hello? Eh? Ah! Nipa won ni e tu sele. Ah! Okay, alright, alright. Ejo, e ba mi so fun gbogbo awon odo. Kon tete sawo igboro lo. E je kan wa won lo anywhere kan ba wa. Kon ri pe won gbe won. Segbon e ma gbe won lo si church. Bye bye bye. Te ton ba ti ri won e je kan ma gbe won lo church. Segbon emi na join yin. My joy. Something terrible has just happened. I will. Mommy call it. Daddy call it. And make sure it be. And why be too convenient for me? It's bad for you. Do you hear that? Yes, sir. Ṣe e ti ri won gbe? Beni, beni sir. Won wa ni auditorium sir. Very good. Yes, sir. Awon fadura jagun ko. Ha, daddy won gbadura lowo logun ni auditorium. Mo ti wa nbe won tin gbadura fun sir. Very good. Eyin na lo join won. Okay sir. To ba se die se mi na wa join yin. Okay sir. Ṣe gbo tete. Ati ati gbo sir. Tete ma. Yes sir. Yes sir. Oluwa. Olorun alagbawa. Alaanu. Alaanu. Allah no julo shanu fubrati o filos. Hey. Allah no ni o Jesu. Allah no ni o. Allah no ni o Jesu. Allah no ni o. Boju wole. Ko wa shanu wo. Allah no ni o. Ah!
to ba ri be mo gbadua gbogbo ipa ati agbara okoko to fi brat your philosophy no it o ya go jandan be o toge kilo de eh iro iro panu ma bo ni ijabo wi yo panu ma ba fe ki ijabo fe bo alanu fun bayi ni ti pepe ye o ya dake dide oluwa oluwa dide dide ni oruko yesu dide lo wa gbara isale dide pelu wa gbara isusele ko ti ranse ele isele ni oruko yesu mo ni o dake Eji Tani ogan Mo ni odake Wahala re o Se un o sise baba yi Iru omokunrin wo ni Samson lo mu wa yi Se wahala ko yi Baba Baba, wala ti de. E wo mi o gbadun o ti mo sumo. Alakala ni sha. Ise ni Theophilus yo si mi lojo oru to na mi, to na mi Theophilus na mi. E wo baba. E jo, e shanu mi. E mi ni o se mi. Oto. Ina gbodo joko wa wa kan. O se wo. Oya, ina oya pada. Pada. E pada baun. Ina la ru o. Oya, ko jo wa ro be. Oya ina Olorun oya ko jo wa ro be. Ni oruko Jesu. Ewo. Ewo enike gbori lakala. Won e gbori kan kakan. Enike tori werewere ko nko. Ewo. Ewo oya ina pada. Ibi ko. Ibi ko oya pada. Pada. O pada ni o. E ani o pada ni. O pada. Ewo ni pada. Mo pe ina Olorun. Si gbogbo inu okoko ti won ti tafa sinu imole oya ina Olorun oya wo re lo ina Olorun oya wo re lo pelu wa oya ina Olorun ina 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 ni oruko Jesu wari ara mi oluwa ya lati gba mi oluwa ṣanu fun mi ebi o fe ki aisan ati iku gba ise lowo mi oluwa jesu kristi mo to wa loni gba mi have mercy on me lord oluwa mo gbadura fun ye bi oluwa ba wa ṣanu mo ṣe lérí pé tó bá fi lè dìde lórí àkẹtẹ àìsàn ìwọ̀n láàmà sí títí ayé ayé we serve you a máa ṣe ọlọ́pìn have mercy olúwa ṣàánú fún wa olúwa ṣàánú fún wa have mercy on me. Doctor, ẹjọ́ máa ní mísítà ẹjọ́ báwo ni health gbàdé gbàdé tá a gbé wá síbí lẹ́ẹ̀kan. Actually, mi o ma wo bi e. Ati pe gan student school aye ni. Mo le kuro nibi to wa tele nitori ko sase ma se pelu obirin kan. Ki pupa fun mo yen lati se po mi. Bi mo se le kuro ni school. E jo bawo ni ala fi agbade. Yo se mi. E calm down. E duro si tade mi. E duro si tade mi. E sure ko wa lala fi a. Ani e duro si tade mi ma ri yin. Madam. Daddy. Yes. Ẹ máa mọ́kàn ni Ọlọ́run fi fún ni Ọlọ́run gbà padà ìka fi ìbùkún forúkọ Ọlọ́run. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí dọ́kítọ̀? I try ní tètè yàn but I lose. Yẹ́ ẹ́ ah ẹ́
doctor, I got a loose hell. I got a loose hell. I got a loose hell. Ah! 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 Ah, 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 Layemi, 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 ah, I don't call you. Layemi, Laisha wa wiya shugo ito riesha ni mosimo bopemi pe kiwa olu gana mode mo.
Yagbotoluwa omo jare Yagbotoluwa eni ba ti ko bala ofe eledumare afoju we no eshu adeka bamo omo jare Yagbotoluwa omo jare Yagbotoluwa eni ba ti ko bala ofe eledumare afoju we no eshu adeka bamo omo jare Yagbotoluwa ti eleda re nigba ewe re shekia shekia omo jare Yagbotoluwa Jesu ti ku lori igi agbelebu fun ese araye o omo jare Yagbotoluwa oro igbala ko se fi dola sare wa gba Jesu loni o omo jare Yagbotoluwa sare wa titide ko wa to kavari loni o omo jare Yagbotoluwa omo jare Yagbotoluwa eni ba ti ko bala ofe eledumare